Ki Oluwa ki o gbọ, o jọ ninu anu rẹ, o dari gbogbo ẹṣẹ wa ji wa, ni oruko Jesu Kristi Oluwa to olugbala wa, Amen. Psalm 51, Olorun ṣaanu fun wa, gẹgẹ bi iṣeun ife rẹ, gẹgẹ bi ironu ọpọ anu rẹ, nu re kọja wa nu kuro, pẹ wa ni awẹ mọ, kuro ninu aiṣedede wa, ki o ṣe wa nu kuro ninu ẹṣẹ wa, nitori ti a jẹwọ irekọja wa ni igba gbogbo, ẹṣẹ wa n bẹ niwaju wa, ẹyin nikan ṣoṣo ni a ṣẹ si, ti a ṣe buburu niwaju yin, ki a le da yin lare, nigba ti yin ba n sọrọ, ira yin ki o le mọ, nigba ti yin ba n ṣe idajọ, kiyesi, ninu aiṣedede ni a gbe bi wa, ati ninu ẹṣẹ, iya wa si loyun wa, kiyesi, iwọ fẹ otitọ ninu, ati ni aikọkọ, iwo mu wa mọ ọgbọn, fi ẹjẹ Jesu fọ wa, awa yoo si mọ, pẹ wa Oluwa, a yoo si funfun ju egbowu lọ, mu wa gbo ayọ, ati ni dundun, ki awọn egungun ti iwọ ti run, ki o le maa yọ, pa oju rẹ mọ, kuro lara ẹṣẹ wa, ki iwọ ki o si nu gbogbo aiṣedede wa nu kuro, da aya titun sinu wa, Ọlọrun, ki o si tun ọkan jijo ṣe sinu wa, ma ṣe ṣa wa ti kuro ni iwaju rẹ, ki iwọ ki o ma ṣe gba ẹmi rẹ lọwọ wa, mu ayọ igbara rẹ pada tọ wa wa, ki o si fẹmi ominira gbe wa duro, ni igba naa, awa yoo maa kọ awọn olurekọja ni ọna rẹ, awa ẹlẹṣẹ, yoo si maa yi pada si ọ, Ọlọrun, gba wa lọwọ ẹbi ẹjẹ, iwọ Ọlọrun igbala wa, ahọn wa, yoo si maa kanra oju rẹ kikan kikan, Oluwa, o ṣi wa ni ete, ẹnu wa yoo si maa fi irin rẹ hun, nitori iwọ ko fẹ ẹbọ, ti awa o ba ru, inu rẹ ko dun, si ẹrẹbọ sunsun, ẹbọ Ọlọrun, ni irobinujẹ ọkan, irobinujẹ, ati irora aya, Ọlọrun, o ni iwọ ki yoo gan, ṣere didun inu rẹ si wa, iwọ mo di Jerusalemu, ni igba naa, inu rẹ yoo dun si ẹbọ ododo, pẹlu ẹbọ sisun, ati ọtọtọ ẹbọ sisun, ni igba naa, awa yoo fi awẹ wa, adura wa, ati orin wa si niwaju pẹlu Oluwa, Amen. Ogo ni fun baba, ogo ni fun ọmọ, ogo ni fun Ọlọrun ẹmi mimọ, bi o ti wa latete kan ṣe, o n bẹ nisisin, bẹẹni o si maa ri ni igba gbogbo, aye ainipẹkun, Amen. Ni orukọ Jesu, ni orukọ Jesu, ni orukọ nla ti Jesu, Oluwa Ọlọrun Olodumare,
gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọjọ́. Àwa jùwà Ọlọ́run bàbá, àjùwà Ọlọ́run ọmọ, àjùwà Ọlọ́run mímọ́ ní orúkọ Jésù ló ẹgbà ìjùbà wa. Àdúpẹ́ aláàyín lógo fún oore ọ̀fẹ́ tẹ́tú fún wa ní ọjọ́ tòní. Àdúpẹ́ oore títí àná, àdúpẹ́ oore ọ̀fẹ́ ọjọ́ àná. Àdúpẹ́ bá aṣọ gbogbo láṣe pé ẹ̀fọ́ sílẹ̀ kọ̀ wá sílẹ̀. Olúẹgbà ọpẹ́ wa nínú oṣù lẹ́ǹtì tá à ń bà lọ. Ẹ̀jẹ̀ kó yinú òyojú, ẹ̀jẹ̀ kó kọ́ wa, ẹ̀jẹ̀ ká lẹnu kúkú láàrin wa ní orúkọ Jésù Olúẹgbà ọpẹ́ wa. Àdúpẹ́ ẹ̀ṣọ́ wa láti ọjọ́ ọ̀nà àná. Ẹ tún fún wa lórí ọ̀fẹ́ ọjọ́ tòní. Ẹ dá wa sínú, ẹ dá wa sínú ẹ̀mí. Ẹ̀jẹ̀ ká rí ìdààmú, ẹ̀jẹ̀ ká rí wàhálà. Òye ojú òyinú ẹ̀jẹ̀ kó kọ́ wa. Ẹ̀jẹ̀ ká rí ìdùn, ẹ̀jẹ̀ ká rí ìdìnà ohun tó ń jẹ́ ká lè ṣèsìn. Ẹ̀jẹ̀ kó ṣẹlẹ̀ sí Olúẹgbà ọpẹ́ wa. Àdúpẹ́ ẹ̀ ń dára sí wa ní gbogbo ìgbà. Àyìn ló gba fọpẹ́ fún Olúẹgbà ọpẹ́ wa. Àwa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn lọba tó máa ń dáríjì ni. Àwa mú pẹ́lẹ́ṣẹ̀ ní wá. Àgbà pẹ́lẹ́ṣẹ̀ ni wá. Àtọrọ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù lọ́wọ́ dárí ẹ̀ṣẹ̀ wa jù wá. Àrí gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀ sí wọ Ọlọ́run, ibi tá a ti mójú ògo rẹ bínú, ta ti sọ̀rọ̀ òdì sẹ́mi mímọ́, ta ti sọ̀rọ̀dì sí ilé mímọ́ rẹ, ta ti sọ̀rọ̀dì sí ìránṣẹ́ rẹ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tá a bàṣẹ̀ sí Olúwa dáríjì wá. Ọlọ́run májẹ̀mú dáríjì wá. Olúfẹ́ pẹ́lẹ́ṣẹ̀ àbí kúrò onípìwàdà. Àwa ronú wa máa mú pẹ́lẹ́ṣẹ̀ ni wá. Tọ́ra bẹ̀ fún dárí ẹ̀ṣẹ̀ wa jù wá ní orúkọ Jésù. Wá gbọ́dọ̀ fi ń jẹ́ lọ, ẹ fi dáríjì wá. Pàápàá jùlọ nínú oṣù àánú yìí, ka lè rójú rere nígbà, ka lè rí àánú gbà, kó lè jájẹ mọ́nú, kó lè bá wa kalẹ́ ní orúkọ Jésù. Lọ́ya dáríjì wá. Àdúgbò ẹ ti pé ògo ni fún orúkọ yín. Àwa tọ́ra bẹ̀ fún ìyà sí mímọ́ tó yẹn ọba tó máa ń yani sí mímọ́. Àwo òpé àwo òye náà kó lè dúró níwájú Ọlọ́run ní orúkọ Jésù. Ọlọ́run má jẹ̀mú. Ọba tó ń yani sí mímọ́, Olúwa yà wá sí mímọ́. Gbogbo ìsìn ọjọ́ tòní, gbogbo ohun tí a máa ṣe yà sí mímọ́. Omínira ẹ̀jẹ̀ ara ẹjẹ́ kó gba ẹ̀mí sí. Ẹ má fi wá sílẹ̀, ẹ má kọ̀ wá sílẹ̀. À ń lọ pẹ̀lú wa agbára yín. Ẹlú ẹ máa sìn wá lọ. Ẹ má padà lẹ́yìn wa. Abẹ̀bẹ̀ fún ìsọ̀kalẹ̀ àwọn ogun ọ̀run, àwọn tí wọ́n pọ̀ nípa àti agbára, àwọn olùsúrẹ̀, àwọn olùgbẹ́bẹ̀, àwọn tó máa ń wòṣùgbọ́n ayé ẹni ní orúkọ Jésù. Ẹ sọ̀ wọ́n kalẹ̀ fún wa. Àwọn tó máa bá ṣe ìsìn ọjọ́ tòní, tó máa dùn, tó máa láàrin ní orúkọ Jésù. Ẹ bá sọ̀ wọ́n kalẹ̀. Àwọn bí Holy Michael, ẹ sọ̀ kalẹ̀. Àwọn bí Holy Gabriel, ẹ sọ̀ kalẹ̀. Àwọn bí Holy Uriel, ẹ sọ̀ kalẹ̀. Àwọn bí Holy Raphael, ẹ sọ̀ kalẹ̀. Abẹ̀bẹ̀ fún àwọn àgbàgbọ́ 24 ọdẹ ọrun, àwọn tí wọ́n yìí tẹ́lẹ̀ ká, àwọn tí wọ́n kan mímọ́ sí wọ Ọlọ́run Olódùmarè ní orúkọ Jésù. Ẹ sọ̀ wọ́n kalẹ̀ fún wa. A ò fẹ́ ṣe ní títí ara. A fẹ́ ṣe pẹ̀lú agbára mímọ́ yín. A fẹ́ kẹ́mi mọ́ kó darí wa. Ẹ pà pẹ̀lú wa. Ẹ má fi wá sílẹ̀, má kọ̀ wá sílẹ̀. Ní parí ìrìn àjò ìkádúgbẹ́ka yìí lógo nítorí ọmọ ìṣòro Jésù Kristì Olúwa Tolúgbàlá wa. Àmì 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 lórúkọ Jésù. Ní báyìí a ó pe àwọn màmá wa Special Mother in Israel Bola Bello. Wọ́n gba àdúrà pẹ́ fún wa lórí ìṣẹ̀ṣẹ̀ ọ̀nà àdúrà mà. Jésù. Àmì Jésù. Olódùmarè. A dúpẹ́ àyàn ọlọ́gọ aṣẹ́ lọ́ba torí pé o ṣeun púpọ̀ àánú rẹ dúró láéláé. A dúpẹ́ ọjọ́ ìní. A dúpẹ́ pé o tún mú wa rí ọjọ́ ìní láyé àti àlàáfíà. À ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. Gbogbo oyè ojú òyì inú ò jẹ́ kó kọ́ wa. Ò ń ṣe ìyanu ná ayé wa. Ò ń jẹ́wọ́ agbára rẹ̀ lu agbọ̀ ọpẹ́ wa. Lu agbà àyìn wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa. A dúpẹ́ lórí ìjọ rẹ. A dúpẹ́ lórí gbogbo ọ̀dọ̀ tí kà ń gbà sìn ọ́ ìwọ Ọlọ́run. Lu agbọ̀ ọpẹ́ kó gba àyìn wa. Ẹnu ọpẹ́ wa kó má ṣe díbàjẹ́. Àmì Jésù. Títà Káyọ̀ kò pín inú wa. Àmì Jésù. Lórúkọ Jésù Kristì Olúwa wa. Àmì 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 lórúkọ Jésù. Àdúrà Olúwa bàbá wa ti ń bẹ ní ọ̀run. Kí a bọ̀ forúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tiẹ̀ ní ká ṣe ní ayé, bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Ẹ fọ́nà yọjọ́ wa ní òní. Ẹ dá rí ẹ̀ṣẹ̀ wa jùlọ. Bí wọ́n ti ń dá iye àwọn tó ṣẹ̀ wá. Ẹ má fa wa sínú ìdánwò. Ṣùgbọ́n ẹ gbà á lọ Bílísì. Torí ìjọba ń tiyín, agbára ń tiyín, ògo ń tiyín, láyà àti láéláé. Àmì Olúwa Ọlọ́run àṣẹ. Bámọ́ tó ń fi àṣẹ sọ̀rọ̀. A bẹ̀bẹ̀ fún àṣẹ tó fi dá ayé àti ọrún. Ní orúkọ Jésù ẹ̀ṣọ́ kalẹ̀ fún wa. Lórí àdúrà tí ìránṣẹ́ rẹ gbà tí àyànfẹ́ rẹ gbà ẹ bá mú wọlé àṣẹ. Àti ìta ti gbà sẹ́yìn lórúkọ Jésù ẹ bá mú wọlé àṣẹ. Kí àṣẹ yín kò mọ bá wa lọ. Ní àṣẹ ti bàbá àti ọmọ tẹ̀mí mọ́. Jésù Kristì Olúwa Tolúgbàlá wa. Àmì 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 lórúkọ Jésù. Ẹ̀yin Olúwa Olúwa ò ṣeun. Bàbá wa àti Ọlọ́run wa. Ọlọ́run wa ẹni tí àwa gbẹ́kẹ̀ wálé. Wà ń lọ sínú ọ̀rọ̀ rẹ. Olúwa ti kára rẹ kọ́ wa ní ọ̀rọ̀ rẹ. Mú wa yè nípa òdodo rẹ. Jésù Kristì Olúwa wa. Ìyẹn ọmọ Ọlọ́run mo kí wa. A kú iṣẹ́ mi, a kú ìtẹ̀síwájú. Ọlọ́run nínú ọlá, nínú ògo, nínú àṣepéṣẹ́ rẹ̀ yóò mú wa làájá. Àsìkò yìí gẹ́gẹ́ tí mo rò ti dá sí méjì, ó ń kọjá lọ sí apá kejì rẹ̀. Agbára Ọlọ́run òye ojú àti inú kò ní kọ́ wa. A máa tẹ̀síwájú nípa
iwasu eyi ti Christi se lori oke eyi ti a mu ninu re lone ni otosi ninu emi alabokun ni fun awon otosi nitori olorun so pe won o je olorun ni odo won Jesu ko dede waasu fun awon otosi ni emi eyi to tumo si pe emi irele eyi to tumo si emi irele ki se pe otosi mi pe ibi lati pa won ku tabi iya lati je won titi dopin no it implies that they have to humble in humility. They need to do that before the Almighty God sent His Holy Spirit to guide them. Yen ni o je ki emi mimo ko samona won ki emi mimo ko mu won rin bi o ti to bo ti ye gbogbo wa la gba pe ola ati ibukun oro bakan na o ti odo Olorun wa wa eni to ba je otosi nu emi o je en to wa gbunduku in other words awon ti awon oyibo npe ni empty somebody who is an empty vessel that does not have anything inside awon yen ni a pe ni otosi sugbon Christ fi sapejuwe ni otosi to fed tabi to tumo si ni pe awon ti ko lagbara ti ko loro ti ko ni ohun ko ni aye awon ni a pe ni otosi sugbon Olorun ni won ninu emi lati le rin ninu ilana yi ti Olorun gbe kale fun awon eniyan lati mo bi agbara Olorun se to eje ka lo sinu iwe Luke ori kerinla ese 21 ori kerinla ese kokanlelogun elogwe omo odo na si pada de o so nkan woyin fun Oluwa re nigba na ni bale ile binu o wi fun omo odo re pe jade lo si Igboro ati si Abuja ona ki o si mu awon talaka ati awon alabuku arun ati awon amukun ati awon afojuwa si yin Oluwa ko lohun to lagbara lati tumo ara re ibi ti Luke nse alaye fun wa niyan nitori nigba ti Olorun pe awon loro ati olola if you go to the Genesis of Israel I mean from the beginning Olorun lo awon loro on lo awon olowo awon ni won ni ore ofe lati ri ebun Olorun gba nigba na sugbon nigba ti igberaga wo inu won ti o won oro ye sijubo won ti o je kun riran ri Olorun mo Olorun ni kun lo si Igboro si awon ona gbogbo awon ona ibi ti moto ati awon ketekete ki gba to je awon ona to ja Abuja se ri pe Abuja wa nu Bible bayi to je Abuja kon lo ba nko awon ti ko ni owo ti ko ni oro awon ti won je alailera ti won je alabuku eniyan ki won ko o le jogun ijoba Olorun irele n je ki a mo bi a ti to niwaju Olorun irele lo n je ki a mo pe akose niwaju re ta si le toro idariji ese Olorun tobi to be ge sugbon doju ija ko awon agberaga you see ide ti mo se mu oro yen jade niyan bi Olorun se tobi to doju ija ko awon agberaga gbogbo enikeni to lebon gbogbo enikeni to Olorun fun lori ofe to fi si aye kan yala ninu ijo yala ninu egbe
yala ninu ilu yala ni orileede ti ko ba ti fi emi re lekun bi oluwa ti nbe te mi nbe o dabi pe o seese ki olorun doju ija ko iru oni to olorun oni doju ija ko wa igberaga ni odikeji rele awon iba pe ni words and opposite the opposite of the word humbleness is pride olorun oni je ke mi igberaga ko gbe enikeni wa wo eyin ni olorun agbodo ni emi rele ninu yi ti a le fi sise iranse wa bo ti to ati bo ti ye e je ka wo second Corinthian ori kejo e wo ese keson e ki lo so nipa oro ti a ntenu mo yi nitori eyin mo ore ofe oluwa wa jesu kristi bene pe bi ohun ti je oloro ri nitori yin o di talaka ki a ni di oloro nipa aini re ise gbogbo wa la mo pe Christi wa saye lati ku fun ese to ba je pe o ro ti iya to wa nu e ni ko ni wa to ba tun wo igberaga igberaga ipo to wa lorun ko ni wa sugbon iwe mo ni o re ara re sile ko la iwe mi ni titi de oju iku idi ni ti opolopo ko fi mo pe Jesu Kristi Oluwa wa niyan nitori ko re ara re sile e wo ibi e afi mi ibujeran abi ni ibujeran se ba de wo ni se pe aye o si lero aye wa lero sugbon nitori pe won je talaka nitori won je alaini idi ni yi ti a se ka cha ta se mu lo si ibuje eran nibi ti awon eran wa ara ire sile niyan eyin ara ninu oluwa kilo de ti jesu ko lo awon olola ninu ijoba olorun yi se pe ko si olola nibe olola wa nibe sugbon nitori pe ayan wa fe ge eniyan ti ohun ti yo to ya soto bi a che bi mo to bi omo wa ba to marun mefa ikan ma wa ninu okan aya wa ti a ma feran yala akobi tabi abigbeyin be na ni Jesu Kristi omo olorun bi o ti yan wa fe ti olorun si gba wa lati je alabapin ninu ijoba re James 2:5 kilo wi e fi eti sile eyin ara mi olufe olorun ko ha ti yan awon talaka aye yi se oloro ni igbagbo ati ajogun ijoba na ti o ti se ileri fun awon ti o fe ni won igba to ti yan o wa kuko tun ona ara re se o ku ke mi papa tun ona ara mi se Olorun mo n tun se awe edala o mo n ta se otosi ninu emi ni awon ti won o ti e farabalẹ gba aye oro yi ki won ko le wulo fun ise iranse 1 Corinthians 1:26-29 ke lo salaye e sa wo ipe yi ara bi o ti se pe ki se opo awon ologbon eniyan nipa ti ara ki se opo awon alagbara ki se opo awon olola ni ape sugbon olorun ti yan awon ohun rere aye yi aye lati fi damu awon ologbon olorun si ti yan awon ohun ailera aye lati fi damu awon ohun ti o ni agbara ati awon ohun aye ti ko ni ati awon ti a ti an kegon ni olorun si ti yan ani awon ohun ti ko si lati so awon ohun ti o wa de asan ki o ma se si eleran ara
ti yo sobo niwaju re bene idi niyan ti a se soro nipa otosi ninu emi olorun ko fe ki awon eleran ara ko dide lati gbe ori soke ni waju o pe ti ki ba se ola ohun ba ye ba fun eni nkan o ri pe won o fi se rigun to ba ya olorun ko fi aye sile fun eleran ara kan lati duro ni waju ege bi olododo tabi duro ni waju re gege bi eni ti o yangan tabi ti o sakosi olorun o yan ohun ti ko ni agbara nitori o mo pe irele nbe ninu ohun ti ko lagbara irele nbe ninu awa talaka o ri bo ba lo si party be won abi alagidi kan ba gbegbo to ba jan mole gbo ti onirele kan ba wa nbe ani ah wo je ka kuro nbi bi yi o nse bi ti a le joko sugbon to ba ja alagidi bi ti eni gbo to lego yen ma so fun pe were loni o oh, ti o mo gbo nkan papa ohun saleyin obadare ni gbogbo ru awon oro alfa sabai oni won fi ma tayin sugbon onirele yo rora kuro nibe pe emi olorun o gbodo bahun nibi agbara olorun emi olorun yo ma dari wa emi olorun ko ni fi wa sile kini awon iwa olola to nbe ninu wa to le dena ijoba orun kini awon iwa olola iyen ni pe iwa aye nitori pe olorun gbo ese ri on lo laye ti oluwa ni ile ati ekun re sugbon esu n claim aye mo olorun lowo bayi emi o dero pe esu da unko won mi o ro ko da tori to ba da genesis a so fun wa pe esu da eleyi e ba mi wo owo mark ori kewa ba mi wo ese 23 ati 24 kilo wi Jesus si woyi ka o si wi fun awon omo eyin re pe yo ti soro to fun awon ti o ni oro lati wo ijobo olorun enu si ya awon omo eyin re si oro re sugbon Jesus tu dahun wi fun won pe eyin omo yo ti soro to fun awon ti o gbekele oro lati wo ijobo olorun o tumo e nitori okan won daru won wo pe ha se o ta ba ti loro laye sa ni wo joba orun ni ti Jesu so onu awon to gbekele oro ti o gbekele olorun some people quantify their achievement by what they get but yes they can make an achievement through studies and every other thing but when we are talking on spiritual level they are empty won si nbe rara Olorun mo nto nse nitori ko fe ki eleran ara kan ku gbe ori soke lati gberaga ni waju orun ni on lo se lo e bo ba wa faye sile je ko lo e daada bo faye sile o je tete bere si faye sile ibukun ni fun awon otosi nu emi o tori pe awon ni o je oloro ni ijoba olorun je nisin fun olorun ti baba omo ati emi mimo le ka fi ola ati ogo fun lai ati lai ami ejo ni bayi a lo ninu aduro eyan meta eni akoko ti a ma pe won ma gbadura idariji fun wa bi pe ni gbogbo ran ti a ti da ta ti se ki olorun jo ko dariji wa papa julo lori oro ti a gbo le ati enu chairman a pe pastor Fajemi Lucy won gbadura fun adura sa ni omi Jesu baba ati olorun wa adupe lowo yin fun gbogbo fun oro isitu ti a gbo ni atenu awon baba wa ti won se ranse ni ko si omo olorun olu egba ope wa e mo olu egba yin wa a to fun gbogbo idari ti ese gbogbo ona ti a ti gbere ga si iwo olorun ninu oro ninu ise ninu irese wa tabi na orenu a si omo olorun olu edari ti wa paapa ninu akokoro ni pada ki si omo olorun gbogbo ona ta fi gbere ga si yin ti a ti fi kunu ju re yin ele ti e pe ati ogun to ye bi ka bi fun eyan olorun ati fi fun ara wa ki si omo olorun olu edari ti wa gbogbo ọ̀nà tẹ́ṣà ti gbà láti sọ pé èmi níwájú yín tó jẹ́ pé ògùn tẹ́ pé ó yẹ ká fún yín tẹ́ pé a ti fún ara wa tàbí tí a ti fún ènìyàn tàbí nínú gbogbo ọ̀nà tẹ́ pé a ti rò pé gbogbo ohun tí a ní nípa mímọ̀ ṣe wa ni tàbí nípa ọgbọ́n orí wa ni ẹ̀mọ́ sí ọmọ ọlọ́run olúwa lónìí olè dáríjì wa ẹ̀mí ti rárá ẹni sílẹ̀ ní abẹ́ àkóso yín ní sí ọmọ ọlọ́run olè gbé wa ní àkókò ìrí padà yẹ kárí àánú gbà nígbà tó òdì kẹyìn ọjọ́ tẹ́ ó pè wá láti tí ń ṣe wa
ma je ka de ni tanu oruko jesu oluwa wa ami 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 oruko jesu eni ki ta ma pe won ma gbadura fun wa pe ki olorun jo ko fun wa ni agbara mimo ti a ma fi rin ajo yi do pin pe gbogbo oju ti gbogbo okan to bere awe yi ko olorun je ki gbogbo wa ki a ri eyin awe na ka ma eni kokan ka ma be ni kokan shawati laarin wa a o pe mama wa special mother in Israel prophetess ode so mi adurama Ọlọrun alagbara atọpa mi mimo yin oni ese mimo yin oni okuri omo eniyan agbara ti riya sase yege ba je bere ata be ta ma pa daya ta lafia ti ko ni riwa gbe ta ro ni so wa lojo loruko jesu mi mona na wa toro fun ape wa gbe wo wa Ọlọrun Jesu abiya mo run wa gbe wo wa Ọlọrun amen Jesu mo gbe wa Ọlọrun amen je ka se ase ori Ọlọrun amen Jesu je ka se ase yege amen je ka ku sona bi efi o e wa sa agbara yin han je ni yajo yi ogo aje ko bu jade je na ijo ko sele na aye wa amen Jesus e wa ran wa dawo amen e wa pa agbara wa se amen Jesus a so pe fun yin a fi yin fun yin je la Jesus Christi oluwa wa amen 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 loruko Jesus eni keta a pe special apostle Ogunfadebo o ma gbadura fun wa pe ki Ọlọrun jo ko ba ka ma re ni kuku laarin wa ni asiko lent yi leyin lent ka ma fe ni kan shawati ka ma gbigbin pe ma je mu ati le ti Ọlọrun ba wa da pa ni roko jade ko Ọlọrun jo ko ma ye ma je mu na adura sa oruko Jesu amen Jesu oruko Jesu amen Jesu oruko nla Jesu amen Jesu adupe ayin logo agbe yin ga se yin lo baba ba gbo ope wa amen Jesu eni awa ko ni ku iku kankan bi ko se yiye awa be yin nitori asiko yi Ọlọrun eni kuku ma jo si laarin wa ni oruko Jesu oluwa ma jaruku wole Amen. Baba wa ma jaruku jade. Amen. Baba ri eni to nsa isan ninu Oluwa ba wa wosan. Amen loruko. Baba wa wosan. Amen. Tori ore re so pe lojo ale nigba ti orun wa gbe abirin wa sona yin orunra ni won gbogbo ni won fayo lo le won. Wa jebe Oluwa ba wa wosan. Baba wo won san. Baba fese wa mule. Amen. Ma ja sasete. Amen. Lasiko anu je kara anugba. Amen loruko Jesu. Oluwa wa. Amen. Amen. Amen loruko Jesu. Oluwa Ọlọrun ase. Oba mi mo to nfi ase soro o ti gbo ki awa to wi o gbo bi awon eni ayan fere gbogbo won se bere ni oruko Jesu baba mo wole ase gbogbo adura na e ba fun ta ase te ni ase ti baba ti omo te mimo Jesu Christi Oluwa to lugbalawa ami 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 oruko Jesu posu ayan gba yi won agbadura paris fun wa adura sa ti Ọlọrun wa kabiyesi adupe bi to ran lowo de baba gba ope wa amen wa bebe ninu irin ajo na fun abo to nipa daabo rebu wa o amen Jesu oyi oju oyi nu ma jo ko wa amen loruko Jesu abere laya ta lafia je ka pa laya ta lafia loruko Jesu o awon alaisan la mu aso dore awon to wa ninu ogba iwosun awon to wa ninu ile awon to gbe ton ka kiri loruko Jesu olura wa san amen loruko Jesu eni keni mo gi yori si ku amen loruko Jesu won jaruku wole amen won ja gbe oku jade amen Jesu Kristi wa bebe fun anu re olura ran laanu si wa amen loruko Jesu towo re ibikibi ti alanu wa olaje ko wa wari amen loruko Jesu okan wa nko ngbe fun anu Jesu Kristi se yanu na laanu si wa amen loruko Jesu wa fi awon ti o ni nkan se niwaju akoko na dowo re ta to se ise na ni ojo aye na leyin ojo aye na ma jari lori eni keni amen loruko Jesu Kristi dije ma jo de beni keni gbo awon ti o rin ajo dowo re ula safa to mi ga won amen loruko Jesu ba ta ba mo akona wa si opin ula se ki alenu ope amen Jesu wa adu awon ma re amen Jesu Kristi oluwa wa amen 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 loruko Jesu Jesu loju anu yi Jesu lo jo anu yi
Ki Oluwa ki o gbo owo ninu anu e fun gbogbo bi ra lo sile ase ni oruko Jesu Christi Oluwa atolugbalawa amen je ki ata ofori ofe ori ofe Jesu ko pa wa mo anu oga ogun ko siju mo wa owo ati owo re ko ma ba wa pe ojo ola Oluwa ko ya si mimo nigba ta ba pade nibe ki se iyanu Olorun ko han lara wa ori ofe na ko ma ba wa lo ko si ma ba wa gbe lati sin se titi lai lai Eyin Oluwa Oluwa o se